ìjọ́ wo lẹ gbọ́ kéèyàn kó jáde kó ní bàbá ọkọ mi gbógun tì mí? Àbẹ́ ẹ ti gbọ́ rí pé èèyàn kan jáde ó ní bàbá ìyàwó mi mọ̀ ń dòru mú mi, bàbá ìyàwó mi ò mọ̀ jẹ́ nígbàdún ayé, bàbá ọkọ mi ò mọ̀ jẹ́ nígbàdún ayé. Ẹ lè rí o. Obìnrin náà ni, obìnrin náà ni. Ẹ fi lé ọkọ yín lẹ̀. Ọkọ tán ti darúgbó tó yẹ kẹ́ ẹ mọ kẹ́gẹ̀gẹ̀, ẹ fi lé wọn lẹ̀. Ẹ wá rè jókòó ti ọmọ yín, ẹ rè jókòó ti ìyàwó ọmọ yín, ẹ tún mọ dòru mú bẹ̀. Ẹ ti ṣe lé ọkọ yín, ẹ tún fẹ́ ṣe lé ọmọ. Nígbà ẹ mọ̀ bẹ́ẹ̀ ti fi ọmọ yín, kí lójú òrírí èwo là tí ìgbọ́rí ẹbí ìyá ẹbí ọmọ kan náà ló fún ìyá rẹ̀ lóyún, kí wá lójú ò tí ìrírí. Nígbà ẹ ti mọ̀ wípé ẹ fi alàgàtà láàrin yín o, ẹ fẹ́ èèyàn kó wá fi ọmọ yín o, ẹ ti fi ọmọ yín tàbí kẹ́ni kọ́ ọmọ yín ó mọ̀ níyàwó rárá, kó mọ̀ níyàwó. Èmi ò tiẹ̀ mọ̀ táìmù tẹ́yìn èèyàn ní gan. Wọ́n lọ́pọ̀lọpọ̀ yín náà ẹ tún fi lé ọkọ tí náà lẹ̀. Ẹ̀yin ẹ̀gbọ́n ọkọ, ẹ̀yin àbúrò ọkọ ẹ wà gbógun ti ìyàwó ẹ̀gbọ́n yín, ìyàwó àbúrò yín. Ṣé àyè wá dà níbi tí gbogbo ẹgbẹ́ yín ti ń lé bí wọ́n ó ṣe soríire ká? Ogun lẹ̀yin ń gbé ti ìyàwó ẹ̀gbọ́n yín, ìyàwó àbúrò yín. Ẹ múra sí o, ẹ múra sí, yóò tó yín tì, yóò tó yín tì. Ìwọ ọmọbìnrin náà tó bá sì ti bá rẹ nù lé bá tó sì mọ̀ pé dọ̀dọ̀ yọ lọ́kọ́, ibi yẹn bá ti sí náà ní lọ lọ́pọ̀npọ̀n. You better stand for yourself. Sọrí àkọ́kọ́ náà ni tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní fún ọ ní kò bá kún gbé ọ̀rọ̀ tó bá ti lè sọ kálímọ̀ kan bẹ́ẹ̀, ó ti yára rẹ̀ gbànú. Ṣùgbọ́n lọ wá kúnlẹ̀ lọ borí dẹ́dẹ́ náà ń sọ lọ tó parí ọ̀rọ̀ tán lórí ààrẹ tó jẹ lọ tún ṣe I'm sorry, ẹ má bínú mà. Tó ń lò wí pé kọ́ lè rí ilé ọkọ gbé tí ẹ ti bàjẹ́. Sásásá wọn mọ̀ pè ọ́, kódà ń jọ́ mi gan wọ́n mọ̀ pàǹkẹ́rẹ́ lọ́wọ́ tán ni ọmọ tẹ́wọ̀ rẹ̀ tó mọ̀ gba ìyà. Tó o bá ti lè sọ̀rọ̀ ní ọjọ́ àkọ́kọ́ òun, ó tán nù o. Kí ni mo sọ fún ọ? Ó tán fún ọ nù. Kò sẹ́nìkan tí ó bọ ọkọ̀ yà. Tó o bá lérò wípé dọ̀dọ̀ yọ ọmọ wọn yóò bọ ọkọ̀ yọ ń tanra rẹ ni. Depression ni ó fẹ́ pa ọ́. Má stand up for yourself kó fẹ́nu gba ààrẹ lẹ̀. Kó ọmọ ṣe bí dèdèrè ń bẹ. Sọ mọ̀ pé ìyàtọ̀ wà nù wípé kán pé ọkàn jókòó round table lé ọ lórí àti pé kán sọ wípé ẹ sì gbọ́dọ̀ wí ní ìsìn. O ò ní jí aṣọ, ìyàtọ̀ wà. Sọ́ọ́rí wọ́n mọ̀ sọ lẹ́yìn rẹ ni wọn ò ní lè sọ lójú rẹ tó náà ti mọ̀ pé wọ́n ó gba sáìsì wọn. Ó kálukú ni yóò gba tiẹ̀. Ìwọ́n kan á mọ̀ say I love my husband, I don't want to see anything. Dèdèrè tó sí lọ́ọ̀fù ni òkò yà fún ẹ. Ọlọ́mọdé ọjẹ́ ìyàkú láyé tiẹ̀ o. Sọ àmọ́ gbàdúrà kan kú ni. Sọ àmọ́ gbàdúrà kan kú ni kó lè ráyè ṣe ti àbí ń jọ́wọ́ lọ fẹ́ ráyè ṣe tiẹ̀. Ó lè mọ̀ gbàdúrà kan kú náà. Ọlọ́run kó ṣàánú ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà sì ní kí ṣe pọ́n ní mọ́ ń kélé wọ́n kàn ní lọ́ọ́ náà ni. Wọ́n burú ni, wọ́n burú ni. Ìwọ ni kó gba ààrẹ lẹ̀. A rí ju bẹ́ẹ̀ lọ láti kẹ́rí orí iná o. Kọ́kọ́ mọ̀ fún ọ lẹ́mọ̀ọ́rùn kí ọkọ náà tún mọ̀ fún ọ̀fọ̀tì. Tí ṣe pọ̀ wáyé wá jìyà. Ó ti ẹ̀tẹ́ ní ìyá ìyàwó lẹ́mọ̀ọ́ ní ẹ̀fẹ́ di túlé ọkọ ọmọ yín ká ni. Ẹ̀fẹ́ túlé ọkọ ọmọ yín ká ní ilé ọkọ tí ó tò tẹ́lẹ̀. Ilé ọkọ tí ó tò tẹ́lẹ̀ gba ọmọ kùnú ò ní kú sí. Nígbà ìyá bá pọ̀ náà, ọmọ ọlọ́mọ ní sàásálà fẹ́mi rẹ̀. Olóòrùn ràn yín lọ́wọ́. Láti kẹ́rí iná ẹ bá like, comment, share o.